Ọtúnba Gani Adams, ká bá wa gbé sàtífíkẹ́ẹ̀tì tí èyí olúwa kan fún Kábíyèsí Adára. Olóyè, gbogbo ọmọ David Olúṣẹ́ Sanwó-Olò, tí olùkọ́ Ọlọ́run, ọba tó láyé àti ọ̀run, ọba tó ń ṣe òkòkò nínú àṣeyọrí ká fún ẹ ní ìwé ẹ̀rí tó yẹ tí ajérò kí jérò náà tó fún ẹ lónìí kò ní gbóná mọ́ ẹ kò ní ṣubú ẹ̀mí kò ní ṣubú ara kò ní farabalẹ̀ kò ní kó ní ṣòro kò ní pé ọjọ́ rẹ̀ kí bàmíjẹ́ bá lè yá tó yẹsù ìlú àtúbà àgbàdo ara. Yọlá kábíyèsí wa ọwá ọ̀kùnjìrúra ní gbé ìwé ẹ̀rí bí ẹ jẹ́ èyí ojú ọ̀nà ìlú ìjìrú àsìkò jẹ́ jẹ́ òye ìwé owó ìwé ọmọ ìwé yọlá àpọ̀lítọ̀ yóò. Àbámọ̀ tó mọ́ wá ń dòrò lórí ìjẹ́ ti yé o. Ní agbára Ọlọ́run, ìkọ́rere ìkọ́rere àwọn àwọlétọ̀ yìí. Bí ẹ ṣe gba sátífíkẹ́ẹ̀tì yìí, a ń jẹ́ ìwé ẹ̀rí owó, ìwé ẹ̀rí ọlá, ilé iṣẹ́ tẹ lálẹ̀ ní Ireland, a máa bẹ̀rù sí i.